obì lórí àtẹ àmọ́rí ọba ni ó wà ní fàìsàn lùgbà lágbára Elédùmarè ọba òbí tó bí ọwọ́ jèrè ẹ ò ní kú ní kékeré arẹwà lóbìnrin ó dàbí egbin tó tún ní ọ̀yàyà púpọ̀ jẹ́ kí wọ́n kì ọ́ o ayọ̀ ní jẹ́ kí n kì ọ́ bí olúwọ̀fà ọgbọ̀n onínúure ayọ̀ ní bẹ lọ́dọ̀ gbogbo ọkùnrin yọwọ́ ọ̀sẹ̀ wọ́n pé ire mi dé ọ̀sẹ̀ tèmi ni ó gbà ó ayọ̀ ní ọ̀sẹ̀ tèmi ni ó gbà ayọ̀ ní bẹ lọ́dọ̀ gbogbo akọ́nàwọ́ ọ̀sẹ̀ ọmọ afínjú ni afínjú àrìngbẹ́ndẹ́kẹ́ ọ̀bùn ọjà pàṣẹọ̀ṣìọ̀ ọmọ Ìjẹ̀ṣà ni ó Ìjẹ̀ṣà orídìí ìsáná ilé lẹ́rọ̀ wá ti múná roko òkè kéèké lásán olóde ìgbàjọ ẹgẹdì ẹtì ẹmí lásán agbóde Ìjẹ̀ṣà èmi ò wá ní kí Ìjẹ̀ṣà kí má jòbì tó pọ̀ kákákákáká o ọmọ Ajáwésọlá ọmọ Akábì sọ̀rọ̀ ìwọ lọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì kórókóró ní mo yé Ìjẹ̀ṣà Ajáwésọlá bí mo já kan ẹgbàá kan ní jẹ́ bí mo já méjì ẹgbàájì bí mo já mẹ́ta ẹgbẹ̀ẹ́ta bí mo já mẹ́rin ẹgbẹ̀ẹ́rin bí mo já márùn ẹgbàárùn bí mo já mẹ́fà ẹgbẹ̀ẹ́fà bí mo já méje ẹgbẹ̀éje bí mo já mẹ́jọ ẹgbẹ̀ẹ́jọ bí mo já mẹ́sàn ẹgbẹ̀ẹ́sàn Ìjẹ̀ṣà òṣèré tó já mẹ́wàá ìlórígi owó pé ilé bàbá tó bí ọlọ́mọ lágbára Elédùmarè ọba ó sọdún yìí ayọ̀ ní wàá tún ṣe mí sí nínú owó wàá ṣe mí sí nínú ọlá wàá ṣe mí sí nínú àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ happy birthday to you long life and prosperity.